way no. But I want to say, all the bashing is there for my freedom is a king, and I'm not going to say you. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم. إياك تبقوا واسع وأمين كأنك فارور قرآن منا. الله أكبر. Bote je wi pe ibi ojo to fun ni won ni eti e o le ma de bi abai aki awon eni ti olorun ki lori ijoko aki gbogbo awon eni ti olorun ye si lori ijoko awa ki wa wi ki pe papa se se program ni e je ka gba be wi pe asiko lo fa aki afi ba awon baba wa si fi won Vasilu, ilu ajiran. Alaji wa ni Ibrahim akuri ejo. Mo fi wa ki Muasim. Tepe awon lo je ki agbagbe asiko to Olorun ni gbogbo gba. Pada si bo Olorun ni gbogbo wa. Awa fi ti won la ki mukada. Lai Si alaji wa Prince Ahmad akobi Ahmed to je chairman fun so si jo na ni afori e ni so apaja ti to de olorun fun ara lo fori eso ibi Allah aki gbogbo ikale gbogbo yin youth ojumu pata e ma binu e ma se ki to le asiko ati ma ka oruko pe mi lagbaja ene jimo ba wa karuko ba karuko olorun ti bo ba se je olorun si ti pe yin da soro olorun ki lo si ba la ti pe yin da soro ba ba so pe la je lo le ni ta le ni ah eni ko nto mu ko ta wa ko wa tun so ko ki o ki o fi olore buru o fi ki gbogbo wa láì dá ẹnikẹ́ni sí mo kí gbogbo àwọn ọkùnrin mo fi kí gbogbo obìnrin tó wà bí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. Bá a ṣe ń sìn yẹn àdúrà bẹ̀rẹ̀ ni ẹ ti gbọ́ tí à ń ṣe yẹn. A máa bo apáta ẹni ká ti fi fọ́lọ́ pé àwọn tó ń lò fún wa lẹ́sẹ̀. Mo lọ́ sí ni jókòó wa òdó ni jù. Bismillahirrahmanirrahim. Subhanallah. Subhanallah.
Si
ni ni joko awon na ti wole si ariwa biba a ti wa Ibrahim omo du jami akure ejo emo era mo dupe mi ba lo si Thank you.